àwọn ọ̀rọ̀ tí ó máa ń jọra wọn, ọ̀rọ̀ ẹyọ kan tó lè ní ìtumọ̀ tó pọ̀. Bí àpèjúwe, tí a bá ń sọ ọ̀rọ̀ kan bíi ó, gí, ó, ní tí a mọ̀ sí ogún. Tí a bá sọ pé ogún remí, ogún ó lè túmọ̀ sí inheritance, will àbí property. Ogún ó lè túmọ̀ sí state. Ogún ó tún lè túmọ̀ sí drug àbí medicine. Ogún ó tún lè túmọ̀ sí charm. Ó di mẹ́rin. Ogún ó lè túmọ̀ sí war. Ògún náà ó lè túmọ̀ sí deity, the lord of iron. Ogún tún lè túmọ̀ sí 20. Ó ti di mélòó? Ogún will, ogún 20, ogún charm, ogún drugs, ogún war. Ọ̀nà míì tí o bá mọ̀ pé ogún lè túmọ̀ sí, o lè sọ sórí comment section. Alákọ̀ọ́kọ́ a ní ogún remí, ogún rere, ògùn drug dòdò, ògún dòmí deity.